Afa wakbar ya Rabbi, fakadhalika fakunu insyaAllah. Hey, fakadhalika fakunu insyaAllah. Mak buat macam apa? Lu ni buat itu bawa. Toror ibu bas lulu na salaf. Afa renyu, Sheikh renyu, Doktor renyu, Profesor renyu, Saudi lu dikewu. Muslim atau tuso. Tell lah si biar macam apa kau Saudi ni je fitina fua. Fitina dam bayi ni. Ọkọlọpọ àwọn tó parí ní Saudi náà kò bá wa. Tá a bá sọ àṣọ àwọn tí yóò sí mbẹ, ó náà gbọdọ̀ tí mo kọ́ àwọn àṣọ àwọn tí yóò sí mbẹ. Ọ̀pọ̀lọpọ̀ fitina tá a ń bá yín nísìn, àwọn tó parí ní Saudi. Ṣé bí Saudi lè mí náà ti parí? Eléyìí ni wọ́n kọ́ àwọn jáàmá ìsìlámíyà àṣírí gbẹ́rọ́ náà pa. Kínyàn ni wọ́n kọ́ sàlàfíà ní gbogbo ìgbà tó ń lò ní Riyadh. Sábà kẹ́ni wọn ò máa ti ń wí. Ẹ bẹ̀rẹ̀ pé sí wọn ọ̀ka kídà, wọn ọ̀ka tíra kídà kankan mẹ́ tí wọ́n fi jáde. Ẹbí wọn. Kí wọn ọ̀ka tíra àkídà náà bí jáde ẹni tó bá tó bẹ̀ kí wọ́n sọ tíra àkídà tí wọ́n kà ní Riyadh. Àwọn bá wọn fa sàlàfíà jáde ń bẹ. Gbogbo ẹni tó bá kílèmù kí wọn ọ̀kọ́ àwọn kankan ẹ kàn ní àwọn tíra àkídà tíra tàwíìdì tẹ kà ní Saudi. Jami Islamiyya ni wọ́n lọ ni o, Jami Umil Kọ́rọ́ ló lọ ni o, Jami Al-Imam ló lọ ni o, Jami Amalku Suud ló lọ ni o, Jami Atoif wọ́n lọ bí tó o bá lè rí o lọ ní Saudi. Ó kọ àkídà yóò. Ẹ dákun àkórí ibi tí Manhajul Salaf ti bẹ̀rẹ̀ níbo ni àti Mamman? Níbi ọ̀rọ̀ àkídà ni number one. Ẹ sì bí wọ́n pé sí wọn kọ́ àwọn tíra sunna ni. Ẹsìn wọn sọ ọkọ Saudi ló kọjá ìṣètì wọn. Àwọn ọ̀kọ́sọ̀ làfíà ẹnìkan ní kọ́ àwọn oníkọ̀rọ̀ yàrá. Gbangba ẹ tó bá jẹ ẹ má jẹ kí n ti yà. Fakadhalika fakunu insha Allah.